tola tola ki won ti ti abela won ba wi pe kolo ma ja buru si amen ya allah mo fe introduce the chairman of today's occasion ina ni mc olu omo wole bo asife pa won lale jona ka to baba lo ki mc o ki baba o ba lu lori Oga phone pe phone ran se ni sa ma jo pole screen awon Samsung u teni afa yo lo ju le ni ma ba de bi ti o ti se ma de ni Samsung ibe o ti se su ku kali ma ti ba phone 1.2 tani o se screen 550 era ko ki yo si mo ki visit bi ni to slide to da Aki wole kabiyesi is royal majesty oba adetokunbo teju oso di olu of orile keta ogun state kabiyesi o ejo ko sebe awon iyan re mejeji jagaban Ẹba ti wá sí olùtẹ̀ sí jàgàbá kódà lè jà. Ẹ bá kí gbogbo èèyàn ẹ rí sáàpù jàgàbá àwọn sí parí. Kẹ wá ṣe àwọn kọ́lùkọ́dà jàgàbá. Àwọn ọ̀tẹ̀ ń pọ̀ ni. Akíwọlé MC Olúọmọ ẹ máa wà dáadáa. Àmì ó lágbára o. Ewúlẹ̀ tún kúnlẹ̀ tí wọ́n sí. Pẹ̀pẹ̀ Nàìjíríà. Nísìnyí. A fẹ́ máa lọ ibi wá sí gan tá a torí ẹ pé but I have a honor and privilege to introduce the chairman of today's occasion a man of ọlọ́tí ẹ̀dá kan ẹ̀gbá mi wò yí dáadáa mo fẹ́ sí irú ẹ̀ ọdún yìí ló gbé ọdún márùn gírígí tí bàbá wa ti fi ilẹ̀ sásọ. Mo fẹ́ sí inú ìkóró ẹ̀. Bọ́dẹ̀ tilẹ̀ ò kíyàn pẹ́ tó láyé yóò pẹ́ nínú sàárẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ sí inú ìlẹ̀kóró ẹ̀. Èrò wọn ní ìmọ̀ràn yá hàyà sọ láti yá lórí àfáà. Ẹ bá mi wí. Mo kí bàbá wa mẹ́yìn mọ́tàbà tí wọ́n mẹ́ ní kálẹ̀. Jàzá tọ́lá ọ̀rọ̀ kò ní àríṣì fẹ́rẹ́. Tó bá ṣe pé nílòrí ni bí mo ti dápọ̀ bàbá wa bá lórí yẹn àwọn èèyàn ṣe ṣe é wulẹ̀. Mo fi
في بابا شو الحلقة مفكي تراكينغري جزاك الله رب العرش خيرا بس شو فطورة كنا رب العرش خيرا ما لم صالح مصطفى جزاك الله مفي تراكيوا مفكي مولانا أمير الكل جزاك الله بكل جزاك الله بكل جزاك الله أوريني ويبي جيو جزاك الله بكل جزاك الله ما جاوي ريو جاو جزاك Save you!
emi eyin lowo tori owo e toro owo ti won ni won ni qurani ju lo mo de ni ta in shuna madame ke do ku ma bon zaman qurani ule ti dula wa ti re ri buse buse wa e bi ti lo be se re ni ta in shuna madame zaman qurani ule mo ti aji wa sipa Afita kini kinto wano orolong orolong ye kodi juse juma runa lode ma kile. The issue na madame. Wadi biche ma fasi ba zisi tuari. The issue na madame. Okay ye kupo. The issue na madame. Aji wa nusi. The issue. Infi. Mandama ani kalo fi owo kan irukere kabiyesi tan ni